Ọmọ Dangote níjọ́ kìíní ànágbà Dangote wádọ̀ mi ní àárín náà ni nǹkan kékeré náà mi ṣiṣẹ́ fún un ìgojú awúlọ́wọ̀ tó fọ́ èyí tó fọ́ ní jésù ọmọ nǹkan bí mo ṣe wà ọwọ́ mi dáńdálà mi èmi bí mo ṣe wà bí mo ṣe ń ṣiṣẹ́ fún Dangote Buhari ọmọ wa nìyí ní ti ń gbagbára. Bàbá tẹ́mi ṣe inú wọn dùn jù fún mi náà. No one do juju for me, man. Do. Ina ni kwa. Ina kiri, baba. Oje. Baba, come for you, man. Go find way. Oje, balabale. Baba, no dey do anything. Oh, ome iri mi fe. Ome binu. Eyota. Ome binu. Ome yo. Omo amade omo ogun tele for me. Efile. Ntori luwo ntiwo. Luwo ntiwo. Ogiri alapa. Komo wo lota mi pa. Ogiri alapa. Komo wo lota pa. Ogiri alapa. Ese. Mumbo.